Yorùbá lè ká lọ. Yorùbá lè ká lọ. Kàkọ́ lọ́bàlù kì í kú ọ̀yà tó ní o. Yorùbá lè ká lọ. Ọlálẹ́kan Àlàní ọmọ yé làgbà wọ ọmọ dàgbọ̀ ẹ̀yẹ́. Adábalẹ̀ wà àbẹ̀dùnmàrè ọlọ́pẹ́pẹ́ tó kún. Mo rẹ́lùmọ́ bí ogun rẹ̀ rí bàbá lọ́wọ́ ọmọ ojo. Orí ewì mi tọ̀tẹ̀ yìí, ilé ọmọ aládé ni mo ti fẹ́ kọ́. Èrògbà èrògbò ẹtúyáyá ẹtúyàyà ó yá ẹjẹ́ àná. Tá a bá rán baládé tó dúpánujú nínú àkọ́kọ́ tó yẹ ká kọ́ wí. Mo ṣe sáàkì Adébánjọ lọ́jọ́ bí èní. Ìdòwú ẹ̀ṣọ́ bàbá méjì. Ìyá ayílọ́kọ́lá lé báwọn yíwọ̀n kò mo ti wò ó fẹ́. Torí tá a bá ṣe bẹ́ẹ̀ yìí kò kò alárùn ó dolódi ẹni. Mo ti kórè adé mo kúnlẹ̀ mo pàpọ̀ mọ́. Àfojúdi òsì lọ́rọ̀ tèmi torí ọlọ́jọ́ bí èní Adébánjọ. Mo fi pé ìgbọ́dún ọdún kan ní ẹ̀mí ó sọ̀pọ̀. Ọjọ́ kẹwàá oṣù rèlé February tẹ́ mo délé Ìdòwú ẹ̀ṣọ́ tí mo rí ló ṣe mí kàyéfì ẹjẹ́ sọ. Lọ́jọ́ tá a dé pẹ̀lú ọdún ọmọ tí ń ké mo wá ìgbé ọmọ tuntun. Wọ́n kọ́ Ọlálẹ́kan Àlàní báwa ṣàpérò ìràwọ̀ ọ̀hún. Ọlọ́pọlọ pípé gẹ́gẹ́ bí àṣàrò báwa ṣàpérò odùn tó gàtẹ́. Mo bá gbójú wojú ọjọ́ gbogbo ọ̀run dákẹ́ rọ́rọ́. Kẹ́kẹ́ ti pamọ́ àti òrò gbogbo ẹranko nínú igbó lẹ́nu ẹyẹ kọ̀ bẹ́ẹ̀ ni ò lè fò. Ìràwọ̀ tí ń bẹ lójú sánwó lélẹ́gbàgbèje. Paropáro lójú ọjọ́ dá ọ̀nà òun òsì lákàsọ̀. Lọ́gán tí mo bá dẹ́ni wáyé, ológo ìràwọ̀ ńlá ló wálé ayé. Ìràwọ̀ tí ò lẹ́jà bákan nú orí adé orí àpèsìn ni. Ọba dẹ́ni wáyé sọ fún mi tán ló bá dá a lé. Ẹni àkọ́kọ́ tí mo kọ́ rí mo wá bí pé kí ló rí níbi ọmọ tuntun gbéké. Ìgbé mo wá ayé rẹ̀. Ọlọ́run àrùn yan ọrùn ìlẹ̀kẹ̀. Mo wá sọ pé ńlá lórí yìí àmì dànsákì ni. Ẹnì kejì tí mo tún rí mo bí pé kí ló rí. Ó pé bàtà wúrà lòún rí. Mo pé bàtà wúrà wọ́pẹ́ ẹni ẹsẹ̀ lẹ́sà ní wọ. Ẹni ẹ̀kẹta tí mo rí ni mo bá bí ló pa gógó dẹ lòún rí. Èmi wá pé orí tí òjọba ní gbé nínú agogo dẹ. Mo pé ọmọ tẹ́ẹ̀rí yìí Adébánjọ lórúkọ rẹ̀ àjẹ́ tolórórí àpèsìn. Ìgbà tọ́jọ́ kẹjọ pé tí wọ́n sọ lórúkọ wọn lọ́mọ tá a bí wọn l'Adébánjọ la sọ. Èmi wá wípé òun ènìyàn ló wọ Ọlọ́run ọba. Adébánjọ ọmọ Ìdòwú ẹ̀ṣọ́ bàbá méjì. Mo kí ọkú ọjọ́ bí èní òní fàìsàn lògbà. Adébánjọ lọ́jọ́ bí èní ikú tó bá fẹ́ pọ̀ ó di wọ̀ ní kóréré. Àrùn tó bá ló fẹ́ ṣe ó di wọ̀ nípò láfèláfè. Gbọ́ ó ti fà ìkúdẹ́gbẹ̀ra ogún atọ́kẹ́gẹ́rẹ́. Ire gbogbo di wọ̀ lọ́ọ̀dẹ Adébánjọ Ìdòwú ẹ̀ṣọ́ bàbá méjì. Ire owó ilé ọmọ. Àìkú bá lè ọrọ̀ orí ìdùnnú. Orí àlàáfíà orí ìtura. Orí adé oríṣọ̀ ọbòjì ògúngúrú ṣọ̀. Ọ̀kàrùn mú láṣọ o. Ọ̀kàrùn mú láṣọ o. Bàtà ní ìgbéyàwó mú o. Ọ̀kàrùn mú láṣọ o. Ọ̀kàrùn mú láṣọ o. Bàtà ní ìgbéyàwó mú o. Torí Adébánjọ mo fi gbé wìlé òde àpà. Mo kọ́ ní kí wọ́n nílé alábàmẹ́rin ọmọ ajóyin ní mọ́já. Ṣàngó ṣàgẹmọ mo lówó ru bí ọṣẹ mo pani tán mo fẹ́ sọ sára mo mú jẹniyàn sí ẹ lápá. Adébánjọ lọ́jọ́ bàbá nígbà látọ̀ra fẹ̀rẹ̀ dúró. Ewúro dúró lórí dúró tẹ̀tẹ̀ dúró. Ewúro ló gbé àpá ìlú àgbà mú yẹn ló gbé pánú lọ sómi tó tẹ̀tẹ̀ dúró lábẹ́ àpà. Ni wọ́n fi pòkú àgbàmú ni wọ́n ti lòdì àgbàmú tómido ni wọ́n ti lómido. Òkú tó bá kú sọ́gbẹ́dà lójọ́ wọn ara wọn. Adébánjọ làpèrè ní ọmọ èdè apàyàpà. Lọ́jọ́ wọn fẹ́ tóye lápá mo wò ó. Ṣé ni wọ́n fọ kájọjọ mú. Èjò lálóde sàlápà abirù sóró lédè pẹ̀tí òróyè jẹ. Ọjà bílẹ̀ sọ bí Ṣàngó ṣàgẹmọ olówó ru bí ọṣẹ mo mú jẹniyàn sí ẹ lápá. Táni èèyàn tó pẹ́ ṣàgẹmọ làgbóye lápá. Olówó làgbóye lápá ìgbà tó lówó òsì mọ́. Wọ́n fi ń pè Ṣàngó ṣàgẹmọ. Ọmọ àpẹẹrẹ ní ọmọ ètò méjì. Ọmọ àrìnpé kéde àjòjò níyà lápá. Tọ́ka bá dúró tí ṣèbé tẹ̀lé. Èjò láti bá wọn rúrú bọ̀ lẹ́yìn. Táni èèyàn tí ó rèjò tí ò ní sá. Ọmọ agbónú ọ̀ká ṣẹbọ àpèrè ní ọmọ ètò méjì. Ọmọ òjòkó òjòkà tó rọ̀ lápá tó rọ̀ dúdú ní ṣèbé gbẹ́nu rẹ̀ ó sì rẹ̀ sọ. Òjò tó rọ̀ lápá tó rọ̀ pupa lábìrù tó rọ̀ gbẹ́nu rẹ̀ ó débẹ̀ rẹ̀ sọ. Òjò tó rọ̀ lápá tó rọ̀ fófó. Ó ní wọ́n fi ń lówó wọ́n fi ń kọ́lé wọ́n fi ń lọ́lá lọ́dà pátá àpèrè ní ọmọ ètò méjì. Tètè kìlọ̀ fún gbàlẹ̀gbàlẹ̀ àpàkó mọ́ gbàràwé mọ́lú o.
tóró méjì kú kọ́ ohun tí ń bẹ lábẹ́ ewédewé lọ ọ̀sán lẹ́jọ́ orí làpò òun lọ kákọ́ mọ́ jọ nílé ìnìní ọmọ èdè apàyàfà Adébánjọ kú ọjọ́ bí ẹni àti àtàmọ́dún sẹ̀mí lórí ajá lórí ọmọ òní sọ́kò òjijì lórí ẹbí òní ṣòwò dànù. Adébánjọ ta lè yàn tó sọ pé jòlá òní lé nílé bàbá yín mọ́ ẹjọ́ yóò wá pé tá lábẹ́ ìjòkó tá lábẹ́ koríko ọmọ kárùn mi láṣọ ìjòlá wọ̀ mí lẹ́wù. Èmi ní kígbe lọ́jọ́ tó ti pẹ́ bẹ́ẹ̀ ni mo forí sọ̀rọ̀ pé ènìyàn tí ọ̀bá mọ̀nà kó yé bá wọn dá pàdé mọ́ torí pé ni ó mèdì àyẹ̀bí ẹni mú kọ̀ọ̀gọ́ olùdarí òsì February 10 ọjọ́ 10 oṣù Èrèlé òun àyájọ́ bí Adébánjọ ọmọ alápàmẹ́yọ ọmọ mojoyin ní mọ́já kéku lórí agbọ́kó sọ fún toko àdẹ́kó gbọ́ kó lọ rè é òfó bẹ̀. Adébánjọ lè yá làgbà ilé babalà fúnṣọ ọmọ nítorí ọjọ́ bí èyí mo fi gbẹ́mìí mi àdàdì ọmọ olóyè tó yìnbó ọmọ arólókò bí agogo ọmọ òtílẹ̀kùn tẹ́wàtẹ́wà ọmọ olóko polówó ní pọ̀sí àìlókó polówó ní ìjà òsì olóko jẹ́ òbò yé olóko ní òní jẹ́ ìwọ òbò èmi òbò tánà fún babalóbìnrin pẹ̀kọ́ ọ̀jẹ̀ níbi ẹ̀mẹ̀sán pé pọ̀ sùkúrú sí ibi kíkú pẹ́kẹ́ máríwó. Ọmọ àkùkọ mi dé ní egún mi dígbà àkùkọ mi dèjì egún mi dẹ́gbẹ̀jì àkùkọ mi dẹ̀tẹ̀ egún mi sì dẹ́gbẹ̀ta. Àkùkọ mi dẹ̀ ní egún mi dẹ́gbẹ̀rẹ́ àkùkọ mi dàrú egún mi dẹ́gbàrún àkùkọ mi dẹ́fà egún mi dẹ́gbẹ̀fà. Àkùkọ mi dèjì egún mi dẹ́gbẹ̀dẹ́ àkùkọ mi dẹ̀jọ egún mi dẹ́gbẹ̀jọ àkùkọ mi dẹ̀sẹ̀ egún mi dẹ́gbẹ̀sán àkùkọ mi dẹ̀wé egún mi dẹ́gbẹ̀wá. Mo wo ke mo wo sàlẹ̀ níbo lákẹ́gbà egún sí ọ̀jẹ̀ làgbàyé ní ọmọ náà láre. Èmi má ti kò yí kí ìyákú ayé Adébánjọ ẹkú tọ́jú orí adé ayáre onírùdínlù fún omi. Èdùmàrè lè gba fújà lọ́wọ́ ẹ̀yin ẹ̀ ò ní sí wà wù. Ẹ̀kú àpọ́nlé ẹ̀kú àyẹ́ tí bẹ́ẹ̀ ti ṣètọ́jú ọkọ tẹ́ tó ṣètọ́jú àwọn ọmọ. Ìyá ẹni méjì lẹ́ẹ̀kan ṣoṣo ẹkú gbádùn àsìkò. Adébánjọ fọwọ́ kẹlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kó fi koríko sọ kórí ṣeun. Orí ìlú rẹ̀ wà níta kó ti pọ̀ yóò dé. Owó ọmọ àlàáfíà lọ́dẹ̀dẹ̀ òní dẹ́ni àgbégbìn. Ọjọ́ tá a bá Adébánjọ lè ní mo bá yọ̀ fún orí. Ó jẹun tó tọ́ tó ṣe kókó nínú ayé ẹni. Ènìyàn tó dọ̀kọ́ nídìí kọ̀kọ̀kọ̀ náà mọ̀ pé lábẹ́ òjìjì Olódùmarè oní ìwé mímọ́ wí. Olúwọba làbọ̀ ẹ̀mí rẹ̀ Adébánjọ lọ́lá Olúwọba aláàbọ̀ ẹ̀mí rẹ̀ ò ní sùn. Gbogbo ènìyàn tó bá gbógun tì ọ́ ní kó kú sínú mo ṣeéṣeéṣe. Gbogbo ènìyàn tó bá bí ìdànù ọkọ yọ láwùjọ alàyè kó sì padà dòkú. Aláàánú aláàṣẹ ẹ̀dá nílà oòrùn ní wọ̀ oòrùn ní gúúsù ní àríwá ní àárín gbogbo fún wọn mọ̀ kẹ̀kẹ́ rẹ lọ́jọ́ ayé gbogbo. Ọwọ́ Olúwọba kó sáláàbò kó sódì ẹ̀mí rẹ kó lọ ṣáájú ogun fún ọ nínú ayé lọ́jọ́ ayé gbogbo. Adébánjọ ò ní bá wọn tẹ̀kún sí ọbẹ̀ láì jẹ́bẹ́ lọ́lá Olúwọba Èdùmàrè kó gbé ọdẹ pọ̀ àpèsè. Yorùbá ló ká lọ Yorùbá ló ká lọ kàkọ́ lọ́jọ́ lòdì ikú ẹyẹ tó ní o Yorùbá ní ká lọ.